Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ogun wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lóní gbàgbọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dàníyàn, ara tó wù ọ́ dá. Mo kí gbogbo wa lọ́lọ́kan òjọ̀kan wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà. Mo kí onílé, mo kí àlejò ní gbogbo ibikíbi tẹ́ ti ní àǹfààní tẹ́ wò mí ní òní. Èmi náà lọ́mọ yín àbúrò yín olùfẹ́ yín Dr. Mutiola ti bóyè tí ayé mọ̀ sí wíńjẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò yìí, àwọn nǹkan tí a máa ń sọ nípa ewé àti egbò lọ́lọ́kan òjọ̀kan ní àwọn nǹkan kéékèèké tí yóò máa jẹ́ àǹfààní fún gbogbo wa. Ẹ wá rí ní òní à ń sọ̀rọ̀ kan níbi kan ni, so ọ̀rọ̀ náà wá jẹ́ nǹkan tí mo lè jẹ́ kí àwa tí a wà lórí ètò yìí ká jẹ́ àǹfààní ń bẹ. Kí ni àkọlé nǹkan náà? Òun náà ni pé tí a bá fi ìgbálẹ̀ pa Ìṣinṣin, kí ni ìwúlò rẹ̀? Kọ́tẹ́kẹ́ mọ́ ọ̀rọ̀ wa ni pé ẹnìkan wà ní ẹgbẹ́ mi tó jẹ́ pé wọ́n dá ọ̀rọ̀ náà lẹ̀ nípa ìwúlò tí èèyàn bá fi ìgbálẹ̀ pa Ìṣinṣin. Ẹ rí lọ́dọ̀ tèmi, ìwúlò tí a bá fi ìgbálẹ̀ pa Ìṣinṣin, àwọn nǹkan tí a lè fi ṣe nǹkan tó pọ̀ ni. Tó bá jẹ́ pé Ìṣinṣin tó sùjọ tá a fi ìgbálẹ̀ pa, àwọn ẹlòmíì máa fi ń ṣe iṣẹ́ àwòrò, àwọn ẹlòmíì máa fi ń ṣe iṣẹ́ ajé, àwọn ẹlòmíì máa fi ń ṣe iṣẹ́ asẹ́ta. Àmì èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ò ní bí a ṣe máa ń lò fún asẹ́ta. Ìgbálẹ̀ tá bá fi ìgbálẹ̀ pa Ìṣinṣin, ẹni iyekíye tá a bá pa, kó bá jẹ́ méjì, kó bá jẹ́ mẹ́ta, kó bá jẹ́ mẹ́rin, ẹ jẹ́ ká fi ìgbálẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi gbá sójú, ká fi gbá kákò, ká dà sójú ọlọ. Ẹ jẹ́ ká fi atare ẹyọ méje sí, ká fi sí. Tá bá ti wá fi sí, ẹ jẹ́ ká fi epo ọ̀bọ̀ díẹ̀ sí. Tá bá ti fi sí, ìgbálẹ̀ tá a fi pa yẹn, ẹ jẹ́ ká kán ẹnu ẹ̀, ibi ẹnu ẹ̀ ṣóńṣó yẹn méje, ká kan sí, ká wá púpọ̀ mọ́ ọṣẹ dúdú níwọ̀nba. Ẹ wá rí iṣẹ́ ọṣẹ yìí tá a bá fi wẹ̀ pẹ̀lú omi tó lọ́wọ́rọ́ yẹn ní alẹ́. Kí ni nǹkan tí ó máa ń ṣe? Àkọ́kọ́, ó ṣiṣẹ́ asẹ́ta. Ẹ̀kejì, ó ṣiṣẹ́ arọbì. Ẹ̀kẹta, tí wọ́n bá ń lérí nǹkan burúkú síyàn tàbí àwùjọ téèyàn wà, tí ó bá jẹ́ pé àwọn aláburú pọ̀ ń bẹ tí wọ́n ń lérí nǹkan síyàn, nǹkan burúkú síyàn, tá a bá wẹ̀, ipa wọn ò lè káyàn. Nǹkan táwọn fi ṣe níbẹ̀, ìwẹ̀ kan náà ló ti dáa jù. Tá a bá ti fi po ìwẹ̀ kan, ó ti dáa. Ìwẹ̀ kan yẹn ó ṣàfù èèyàn dáadáa tó pẹ́, pàápàá jùlọ nígbà tí èèyàn bá wà nínú bóyá tán bá ń tẹ́tí èèyàn, tán fi nǹkan burúkú tán fi ń tẹ́tí èèyàn. Ọ̀kọ̀ọ̀kan nírú wọn bẹ́ẹ̀ ó máa yọ, ọ̀kọ̀ọ̀kan, kódà wọn bá pé mílíọ̀nù, ọ̀kọ̀ọ̀kan wọn máa jáde kúrò ní ayé. Ẹni tó bá ní ká mọ̀rì tiwa sí ní orí tí ẹ ṣe. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ náà lẹ́nu, èmi náà lọ́mọ yín àbúrò yín olùfẹ́ yín Dr. Mutiola ti bóyè tí ayé mọ̀ sí wíńjẹ́. Tó bá dìgbà míì, á tún mọ́rọ̀ mi tó tún yàtọ̀ sí ilé yìí wá. Ó dàbọ̀.